Wali basi tani sauban jamila sauban jamila mina ansitiri astaghfirun la min uyubi astaghfirun la min sunubi eni olohunwo eni kan se boti tomo esan bo se gbare o enu ta lo toro mo abi odun badatu bi bismillah bada istiazati baba kalazi bi akili muliku wa wala kuli shein kodir bati fo baje to kapa lagbara liye pata kabi a osi o olohun ti o ni sise challenge alagbara onipo aye pata oba mode ba o le sa fun bi o ba si lo ba lo le fun si binu ra o ma la la o ma binu si wa ma se aye lo n gbe mo le se dan alakeji ati shetan o dapon o ti jajo wa loju enu ti ri de re de re o wi a ri ru e wi ti won fi n deru bo loro coronavirus yi ta lori mi ko so egun COVID-19 lo gbode o ti kuro ni aiwo fun teru utomo iya iponju kila o ti se be eni moju sokun lo leju olohun oba ni iwo ni iwo na ni eh leyin re olohun iwo na ni ba wa segun coronavirus yo ara ye sanku eni olohun eni kan o se bo ti tomo esan bo se gbare o enu ta lo toro mo abi odun astaghfirullah min uyubi